أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. وإذ ابتلى إبراهيم ربه بكلماته فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهدي الظالمين. سلام على إبراهيم إنا كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين. أم يحسدون الناس على ما آتاهم الله من فضله فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكان عظيما. صدق الله العظيم. ẹtun gbọ́ ọ̀run tó bí dáadáa ẹ sáà mọ ṣé ń tiyín ẹ̀yin mọ̀mọ́ wa ṣé ara àwọn ọkùnrin wọn ní gbé tóbi báwọn ti mọ wònú o báwọn ti mọ ṣe ṣẹtiri nígbà tí wọ́n tún fẹ́ gbé tóbi náà òun bẹ́ẹ̀sì ìsàlẹ̀ pátápátá ni wọ́n tún lò ọlọ́ àmọ́ tó bàjẹ́ lára wọn ní gbogbo ìgbà tẹ́ ẹ bá dòde àwọn ìyá wa bẹ́ẹ̀ ni wọ́n yòǹbó ànábì àwọn ìyá wa yìí náà ni ṣẹtiri ó yá ẹ̀yin ọkùnrin ẹ yòǹbó ànábì kódà tí n bá mú èèyàn méjì nínú àwọn ìyá wa tí n bá ní wọn yòǹbó ànábì yóò sì ga ju tiyín lọ bọ́lọ̀ ti ṣe tiwọn nù ni àwọn náà ni ọlọ́run ní kí wọ́n fẹ́ràn ànábì dáadáa ju tẹlómi lọ bẹ́ẹ̀ ti yòǹbó ànábì wọ àlùjọ́nà nù ni àtàwa náà àwọn náà yòǹbó ànábì wọ àlùjọ́nà ẹni sọlọ́lọ́hún aleyhi wa sallam al'an bidu ni itola almumila láì ní fa àkókò gùn a lọ síbi kagbọ́ wáàsí alákọ̀ọ́kọ́.